Ẹ káàbọ̀ sínú ìlú tá à ń pè ní Fẹnumenu tí àpèjà rẹ̀ ń pè ní Fètèmétè. Lórí ètò yìí la máa ti ń kọ́ra wa lọ́gbọ́n nínú ìlú tá a wà, ìlú Fẹnumenu. Ibẹ̀ la máa ti lọ ń pàdé kábíyèsí ọba ìlú Fẹnumenu. Ọ̀dọ̀ kábíyèsí náà la máa ti ń kọ́gbọ́n, la máa ti ń ní òye. Ọdún ayọ̀ pẹ̀kúùlì orí adé ló kọ mi. Nínú ìlú Fẹnumenu Fètèmétè láyé àtijọ́, à ń pe arákùnrin kan ní Ìjàpá. Ìjàpá jẹ́ ẹranko kan tí gbogbo ayé mọ̀ wípé ó gbọ́nú, ó gbọ́n ta. Ṣùgbọ́n Ìjàpá ò fẹ́ nǹkan kan, kò kí ń fẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé òun gbọ́n. Ó wá ní ọ̀rẹ́ minú kan, ejò là ń pè é. Ejò ní agbára, Ìjàpá ní ọgbọ́n. Ejò máa ń bínú, ejò ò dẹ̀ fẹ́ kéèyàn kan máa tanni jẹ. Ìjàpá dẹ̀ ní atannijẹ ni. Báwo ni àwọn méjèèjì ṣe wá jẹ́ ọ̀rẹ́ lọ́jọ́ kan? Ìjàpá pàdé ejò lẹ́bàá odò. Ejò dẹ̀ ní ẹranko kan tó ti pa. Ìjàpá fẹ́ jẹ nínú àwọn ẹran yìí, ṣùgbọ́n ó mọ̀ wípé ejò kì í pín oúnjẹ jẹ. Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní máa wò pé kí ni mo máa ṣe o. Ìjàpá ní ọ̀rẹ́ mi ejò, ṣùgbọ́n mi ò tí ì rí pé o lágbára. Ṣé o lè fi agbára rẹ hàn mí? Ejò ní ó gbọ́ pé mo lágbára. Ní látọdún tó ti ń bá mi rìn, Ìjàpá ó mọ̀ pé mo lágbára náà. Ejò wá fẹ́ fi agbára yẹn, ó fẹ́ fi hàn Ìjàpá. Kí ni máa ṣe fún Ìjàpá kó o lè mọ̀ wípé mo ṣe kí ni mo lágbára gan. Ìjàpá wá sọ fún ejò pé ṣó o rí igi tá a wà lábẹ́ yìí tó ń bẹ lẹ́gbàá odò yìí, mo fẹ́ kó o wọ yíká. Tó o bá ti wọ yíká, wàá wá wó lulẹ̀. Tó o bá ti wó igi yìí lulẹ̀, wàá tún wá gbé ró bó ti wà tẹ́lẹ̀. Òun ni máa fi mọ̀ bóyá o lágbára àbó o lágbára. Ejò wá bẹ̀rẹ̀ sí ní máa fi hàn ẹ́ lẹ́nu. Ó bá bẹ̀rẹ̀ sí ní wọ igi yẹn yíká. Ó máa wó igi lulẹ̀, ó tún gbé igi ró. Ìjàpá bá pariwo, ọ̀rẹ́ mi ejò, ó mà lágbára gan. Ìjàpá tún wá sọ pé rárá, ìyẹn bó dàbí àbámọ̀dá ni. Mi ò rí ẹ dáadáa. Ejò mi rí ẹ dáadáa. Wọ̀ sí. Ejò tún ṣe bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì. Ṣùgbọ́n nígbà ẹlẹ́ẹ̀kejì tí ejò ń lọ yìí, ó ti rẹ ejò. Ejò lágbára bíi ti tẹ́lẹ̀ mọ́. Nítorí gbogbo agbára rẹ̀ ló ti lò lálákọ̀ọ́kọ́. Nígbà náà ni Ìjàpá yára lọ. Ti rí pé agbára ejò yẹn ti ṣe kí ni? Agbára ẹ̀ ti dínkù. Ó yára lọ síbi ẹran. Ẹ má gbàgbé pé ejò ti pa ẹran lẹ́. Ìjàpá yára lọ síbi ẹran tí ejò ti pa sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní jẹ. Bẹ́ẹ̀ náà ni ejò ń ṣe kí ni? Ó ń tiraka, ó ń lọ mọ́ igi, ó ń wọ́ igá. Bí ejò ti rí Ìjàpá látorí igi ibi tó ti ń wọ́ lọ, ó bá pariwo Ìjàpá. Ṣùgbọ́n ẹran tó ń bẹ lẹ́nu Ìjàpá ò lè dáhùn. Ó kàn ní ẹ mọ̀ pé bó ti kọ́kọ́ kí tẹ́lẹ̀, ọ̀rẹ́ mi. Bá ní ejò bá ní Ìjàpá. Ó pariwo pé ó tàn mí jẹ. Ìjàpá bá ní Ìjàpá wá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Ó sọ wípé ó ní ẹni tí ò bá fi ọgbọ́n lu agbára, agbára á máa di asán. Ejò ní agbára, ṣùgbọ́n ejò ò fi ọgbọ́n lu agbára.